ará mi, dákun má ṣe bá wọn gbégbèsè ayé tó ní kápá o. Aburú tó pọ̀ ní fà sínú ayé ẹni kì í já láàánú ẹni ó wọ̀dọ̀ ẹni pa kí lágbájá ó mọ̀ bá a mọ̀ pé ràkúrò ló wà, kí tàmẹ̀dó bá àròpó tí wọ̀nyẹn kàìnkàìn ló fi ń gbáyé òfegè fake life. àwọn yẹn bà ló ń gbà ní kọ̀rọ̀ kó o lè rí ṣàwámà jẹ ní gbangba. bọ́ ọ bá dàrin ọgbà ọtí olówó ńlá ló fi ń yọnu ìyá rẹ̀ òsì rẹ̀ lẹ́rìí dòdò lásán mu. ayé ń wọ̀ sólówó o mọ̀ pé tálákà níwọ, ọjọ́ ọ̀la rẹ̀ ń bà mí lẹ́rù. kí ló dé tó jẹ́wọ́ ọ̀bùn kan dáṣọ rú ọ? àṣòótọ́ lòwe àwọn bàbá wa tó lágbàá tó lómi inú ìpariwo èyí tí ò ní nǹkan kan nú ní dún warawara. wá dákun gbọ́rọ̀ ìyànjú yìí o. ebi dójútì lo òfẹ́ tó fi ń pasín lókété, òfẹ́ yọ́ọ̀lẹ̀ lẹ́gbẹ́ ló fi ń pajá lọ́bọ̀ fún wọn. ẹ̀sìn ni ó padà gbẹ̀yìn ọ̀rọ̀ fún ọ̀rẹ́ wa. ṣé wọ́n ti rọ́ọ̀lẹ̀ tó pọ́nra rẹ̀ léwé tí ó padà di bíbó lẹ́yìn kòtò? káyé ó tó tú àkàrà rẹ̀ epo òòyà jẹ́ wọ́n mọ̀ pé wà lásán ni. báyé ìtìjú tó wá ń pè láyé yìí bá ti rúbọ̀ lójú tó bẹ́ẹ̀ tó fi mọ̀ pé òdo ọ̀rọ̀ ni mò ń bọ́ sọ. ǹjẹ́ múra sí o, nínú èpè nínú àdúrà ọmọ rẹ̀ ń bọ̀ wá ṣèkan. òjé tá a kùn lómi góòlù bó pẹ́ bóyá yóò padà di pàǹdà. kọ́mọ níwà lórúkọ tèmi o. Ire.